ọ̀kẹ́ ọmọ jímọ̀ wọ́n wá láti ìlú Abéòkúta. Wọ́n mú ìbéèrè kẹrìndínlógún 16. It's an IQ question. Who is the president of the Great Britain? Ask you another question. I want to ask you another question. Tani Yoruba Kwedi Alarino. Alarino je eni to wa laarin omokunrin to ti balaga lati niyawo ati omobirin to ti balaga lati mo. Omo laarin wa ise Oluwa nse laarin mo. Number 20. Ibiri ọmọ ṣe kò ti lọ báyìí.
support the law. Moving in Ketra. Support the law. Support the law. Number four. To support the law. Number ten. Support the law. We are not to know Jetta. So, back on the movie, I think. I'm not good enough. I'm not good enough. 27. Tell you, my friend, you need to see. Show more. Two number, I mean.